Yorùbá ilé tí kò nílẹ̀kùn ni Asinwi ń sá sí. Olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ ògúnná gbòǹgbò nínú àwọn tí ó ja ìjà òmìnira fún orílẹ̀-èdè Nàìjíríà. Kí orílẹ̀-èdè Nàìjíríà tó rí òmìnira gbà ni olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rẹ̀ ti fi owó kòkó àti ohun ọ̀gbìn láìsí owó epo rọ̀bì kọ́ ohun amáyédẹrùn ìgbàlódé fún gbogbo ẹ̀yà Yorùbá. Ìjẹkújẹ àti ìnákúnà owó epo rọ̀bì kò jẹ́ kí ìjọba ológun àti ìjọba alágbádá tú àwọn ilẹ̀kùn ilé àwọn ohun amáyédẹrùn ṣe. Ẹ ṣe àyẹ̀wò àwọn ilẹ̀kùn ilé iṣẹ́ àti ohun amáyédẹrùn tí ó ti já bíi ilé ìwé, àṣà àti èdè Yorùbá, abúlé àgbẹ̀, ìgbìmọ̀ aṣòfin lọ́balọ́ba, ilé ìwòsàn, ilé iṣẹ́ Oòduà. Ojúkòkòrò àti àsùngbàgbé ọjọ́ pípẹ́ ti sọ ilé ọlá Yorùbá dahoro. Níbo ló kù ní àgbáyé tí wọ́n ti ń kó ẹran káàkiri ìgboro? Ilẹ̀kùn ohun mèremère Yorùbá ti já. Nítorí èyí ó di ilé ẹran àti darandaran. Àwọn ilé tí kò ní ilẹ̀kùn tí Asinwi sá sí ní àwọn akíkanjú bíi Sunday Ìgbo gbáradì láti gbà padà lọ́wọ́ Asinwi. Àsìkò tó fún gbogbo àwọn òṣèlú, gómìnà, ọba, ìjòyè, àgbà àti ọmọdé ẹ̀yà Yorùbá láti pa ọ̀tẹ̀ tì. Kí ẹ fi inú konú láti tún ilé ọlá tí ó ti wó tàbí tí kò ní ilẹ̀kùn ṣe. Kí Asinwi tí Sunday Ìgbo bá lé jáde má bàa padà tìjàtìjà. Yorùbá, ẹ fọ ilé yín mọ́ lọ́wọ́ ìwà ojúkòkòrò, ajínigbé, adigunjalè àti ìwà ìbàjẹ́ láti lè dojú ìjà kọ ẹni ibi láti ta. Ó dìgbà o.